kí la ó máa dá ara ní, kí la ó máa dá o ara ní. Àṣà Yorùbá ara la ó fi dá, èdè Yorùbá ara la ó fi dá o, kí la ó máa dá o ara ní. Àṣà oríṣiríṣi ní bẹ nílé alára. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ẹwà tó wà nínú èdè, àṣà àti ìṣe Yorùbá ó kọjá sísọ. Aláìlákàwé àti aláìdíyelé ni pẹ̀lú. Àṣà Yorùbá rẹwà, àṣà Yorùbá dùn, ìṣe Yorùbá wuyì, kódà ó wuni jọjọ. Ẹwà èdè Yorùbá ni mò ń fọ́n rere rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká jí gìrì kúrò nínú òǹgbẹ wa, nítorí náání náání náání, ohun anílà náání, tẹ́nítẹ́ní, tẹ̀kísà ń tàtàn. Ohun aní báyìí òun là ń gbé lárugẹ. Àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Ìgbélárugẹ àṣà, ìṣe àti èdè ilẹ̀ Yorùbá ojúṣe gbogbo wa ni. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká jọ gbé e lárugẹ. Irọ́ lẹ ń pa, Yorùbá ò lè parun. Irọ́ lẹ ń pa, Yorùbá ò lè parun. Àtẹ́wọ́ labálà, a ò mẹ́ni tó kọ ọ́. Irọ́ lẹ ń pa, Yorùbá ò lè parun. Àṣà, ìṣe àti èdè Yorùbá kò ní parun láéláé.